Ẹ tún kú ilé o, ẹ̀yin ènìyàn wa tí ẹ̀ ń gbádùn ìtàn tí a kà látinú ìwé ìtàn tí bàbá wa D.O. Fagunwa kọ, Ireke Onibudo. Mo nígbàgbọ́ wípé ẹ̀ ń gbádùn ìtàn náà ní ibi tí a bá dé ní àsìkò yìí. Ẹ máa bá mi ká lọ láti tún mọ nǹkan tí ó dé bá Ireke Onibudo ní orí 5 ìwé náà. Ẹ ṣeun. Ojú ewé 16. Ojú ewé 16. Ìgbésí ayé mi ní ìlú Àlùpàídà. N kò lè ròyìn tán bí inú àwọn ará ìlú Àlùpàídà ti dùn tó nígbà tí mo ṣẹ́gun ejò yìí. Ariwo sọ káàkiri ìlú lọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́n ìpè. Wọ́n ń lu ìlù. Olúkúlùkù ń jó. Ọba pàápàá fi ijó sí i. Ó sì wí fún àwọn géńdé gbogbo kí wọ́n gbé mi léjìká, kí wọ́n gbé mi yí ìlú náà kiri. Ọmọ ọba obìnrin tí mo ti gbàlà náà wá sí ọ̀dọ̀ mi. Ó kúnlẹ̀, ó kí mi, ṣùgbọ́n òun kò fẹ́ kí ó fi orúnkún rẹ̀ kúnlẹ̀ rárá. Ó ti lẹ́wà jù lójú mi. Nígbà tí ó sì bú sí ẹ̀rín, eyín rẹ̀ funfun bí ẹ̀gún òwú. Ọkàn mi sì túbọ̀ balẹ̀ wípé ẹni rere ni mo yọ nínú wàhálà tí mo gbà lọ́wọ́ ikú. Nítorí kò sí nǹkan tí ó lè fún ènìyàn ní ayọ̀ bíi pé kí olúwa rẹ̀ ṣe oore fún ọmọnìkejì rẹ̀. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ọba ránṣẹ́ sí mi kí n wá, mo sì lọ. Nígbà tí mo dé ọ̀hún, ó béèrè orúkọ mi. Nígbà tí mo sì wí fún un tán, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ̀. Ó ní, Ireke Onibudo, ayé rẹ ò dára, ayé rẹ ò dára. Nǹkan rẹ kò ní bàjẹ́ lójú rẹ. Bí kìnìún ti lágbára láàrin àwọn ẹranko, ni Olódùmarè ó fún ọ lágbára láàrin àwọn ọmọ ènìyàn. Ọwọ́ aráyé ò ní ká ọ. O kò ní wọ ẹ̀wọ̀n èṣù. Gbígbéga ni gbogbo ènìyàn ó sì máa gbé ọ ga. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé púpọ̀ gan-an ni. N kò fẹ́ kí o kúrò ní ìlú yìí mọ́. Mo fẹ́ láti fi ọ́ joyè. Mo fẹ́ kí o jẹ igbákejì mi. Mo sì fẹ́ láti fún ọ lọ́mọ pẹ̀lú. Mo fẹ́ kí o tún jẹ́ àna mi. Èyíkéyìí tí ó bá wù ọ́ nínú àwọn ọmọ mi ni kí o wí fún mi. Nígbà tí o bá túbọ̀ mọ̀ wọ́n, wọ́n sì fi fún ọ. Gbogbo ààfin yìí èmi ni mo ní o. Mo sì tún ní ilé sí ìgboro. Wọn ò fún ọ ní ọ̀kan nínú àwọn ilé mi ní ìgboro kí o máa gbé ibẹ̀. Ìgbà tí o bá sì ní ìyàwó, ibẹ̀ ni kí o mú ìyàwó rẹ lọ. Mo dúpẹ́ púpọ̀, Ireke Onibudo. Nǹkan tí mo pè ọ́ sí ni èyí o. Báyìí ni ọba sọ fún mi. Ẹnu sì yà mí púpọ̀. N kò tilẹ̀ mọ èyí tí n bá sọ. Mo dọ̀bálẹ̀ gbalaja. Mo kú erùpẹ̀ lé orí mi. Mo ní, kábíyèsí, aláṣẹ èkejì òrìṣà. N kò tilẹ̀ mọ nǹkan tí èmi bá wí láti fi dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ pàtàkì wọ̀nyí. Kì í ṣe agbára mi ni mo fi ṣe ohun tí mo ṣe. Olódùmarè ló kádàrá rẹ̀ mọ́ mi. Gbogbo nǹkan tí ẹ sọ yé mi porogodo. Ṣùgbọ́n mo rò pé kò ní bí yín nínú ni mo bá wí pé n kò rò pé mo yẹ ní ẹni tí ìbá joyè ní ilẹ̀ yìí. Kí ni mo ní? N kò ní nǹkan kan. N kò ní ẹnikẹ́ni nínú ayé. Ọmọ aláìní baba ni mí bí mo ti dúró yìí. Aláìní ìyá sì ni mí pẹ̀lú. Nítorí náà, n kò rò pé ó yẹ kí ẹ fi mí joyè. Ṣùgbọ́n nípa wípé kí n máa gbé ìlú yìí, ó wù mí kí n ṣe bẹ́ẹ̀. Nítorí mo lè kọrin ní ìpé ta ní pé àwa kò ní baba. Káì, àní baba. Ọba Àlùpàídà baba wa. Káì, àní baba. Bí ẹ bá sì ní èrò àti fún mi ní ọmọ, kábíyèsí, n kò lè kọ̀. N kò kúkú tì í lóbìnrin. Mo jẹ́ kí ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ mi bá ti ń lọ sí nípa obìnrin fífẹ́ kábíyèsí. Báyìí ni mo fún ọba ní èsì. Lẹ́yìn náà, ó gbé ẹ̀kọ àti ọbẹ̀ ata fún mi. Wọ́n ti dín ata náà pẹ̀lú tòlótòló. Òróró ni wọ́n fi sè é. Nígbà tí mo jẹun tán, ó ké sí ìyàwó rẹ̀ kan. Ó wí pé kí ó fún mi ní ìgò ọtí kan. Mo gbà á, mo mú un wá sí ilé mi. Ṣùgbọ́n nígbà tí mo máa jáde ní ààfin, ọba ké sí ọmọ rẹ̀ obìnrin tí mo gbà lọ́wọ́ ejò apanirun ní, ìfẹ́ pàdé o. O kò ní wá dúpẹ́ lọ́wọ́ Ireke Onibudo. Ìgbà yìí ni mo tó mọ orúkọ ọmọbìnrin náà. Òun náà wá, ó rẹ́rìn-ín, ó kí mi, ó sì ń tijú bí ó ti ń ṣe. Èmi náà ń sọ̀rọ̀ akin lẹ́nu. Mo ní, alákọ̀ọ́rí ejò náà fẹ́ ṣe ìjàmbá ni. Kò mọ̀ pé ọjọ́ ikú ti òun pàápàá ti pé. Ọmọ náà sì mí jáde ní ààfin. Lẹ́yìn náà, mo ní kí ó padà. Ó sì ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní kí n máa retí oníṣẹ́ ọ̀run ní àìpẹ́. Báyìí ni mo wá sí ilé ibi tí mo wọ̀ sí nílùú náà pẹ̀lú ayọ̀ lọ́kàn mi pé mo di ènìyàn pàtàkì lọ́wọ́ ọba. Nígbà tí ó di ìrọ̀lẹ́,
mo rí ọmọbìnrin méjì. Wọ́n ró aṣọ dáadáa, wọ́n sì gbé oúnjẹ lé orí wọn. Wọ́n wọ ilé mi. Nígbà tí wọ́n sọ ẹrù orí wọn kalẹ̀, wọ́n kúnlẹ̀ kí mi. Wọ́n ní ọmọọba ní kí àwọn gbé oúnjẹ náà fún mi. Wọ́n sì fi ìwé kan fún mi láti ọ̀dọ̀ rẹ̀. Ohun tí ó wà nínú ìwé náà nìyí. Ọjọ́ 10 oṣù kejìlá ní 1450 lẹ́yìn ikú Olúwa wa. Ireke Onibudo mi ọ̀wọ́n. N kò gbọ́dọ̀ ṣàìjẹ́ kí ẹ mọ bí ẹ ti jẹ́ lọ́kàn mi. Àárín ọkàn mi ni ẹ wà. Ohun tí ẹ ṣe fún mi kò lè ṣe é gbàgbé láéláé. N kò sì lè san án fún yín rárá. Ẹni tí ó ti ìtorí ẹni fi ẹ̀mí rẹ̀ wéwu ti parí oore. Bí kò bá sí ẹ̀yin, odi ọ̀run ní àkùkọ ìbá kọ bá mi lọ́jọ́ òní. Ẹ kú ìtọ́jú mi. Ẹ jọ̀wọ́, ẹ bá mi fi ọwọ́ ba oúnjẹ kékeré yìí bẹ́ẹ̀ kí ẹ sì máa retí èmi pàápàá ní agogo 4 ọ̀la. Bàbá kí yín o, ìyá mi sì kí yín pẹ̀lú. Èmi ni tiyín, Ìfẹ́pàdé. Bí ìwé ọmọ náà ti rí ni èyí. Nígbà tí mo sì kà á tán, inú mi dùn ju ohun tí mo lè fi ẹnu sọ. Nígbà tí mo ṣí oúnjẹ náà wò, mo rí wípé pẹ́pẹ́yẹ ni wọ́n pa. Pẹ́pẹ́yẹ náà kì í sì ṣe ọ̀kan ṣoṣo, 6 ni. Èmi náà fèsì ìwé Ìfẹ́pàdé, ohun tí mo sì kọ nìyí. Ọjọ́ 10 oṣù kejìlá 1450 lẹ́yìn ikú Olúwa wa. Ìfẹ́pàdé mi ọ̀wọ́n. Bí ó ti ṣòro fún ọmọ ẹja láti sọ ìtàn bàbá rẹ̀, ni ó ṣòro fún mi láti sọ bí inú mi ti dùn tó nígbà tí mo rí ìwé yín pẹ̀lú oúnjẹ rẹpẹtẹ tí ẹ kó ránṣẹ́ sí mi. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ọ̀ràn wa yìí kì í ṣe ojú ayé rárá o. Olódùmarè ni ó rán wa sí ara wa. Bí ẹ bá sọ ibi tí mo lè dúró lé lórí ẹ̀mí yín, n kò rò pé síbẹ̀ ó tó bí ẹ ti jẹ́ lórí ẹ̀mí mi. Ṣe àkíyèsí Ìfẹ́pàdé. Ǹjẹ́ bí ènìyàn bá mú ẹ̀mí pẹ́pẹ́yẹ kúrò lára pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ lè ṣe nǹkan kan mọ́ ǹdán? Tàbí kí ènìyàn mú ẹ̀mí àkùkọ kúrò lára àkùkọ, kí ni yóò tún kù sí i lára? Bákan náà ni ẹ jẹ́ sí mi. Ẹ̀yin ni ẹ̀mí mi, èmi sì ni àkùkọ àti pẹ́pẹ́yẹ. Kíkúrò tí mo kúrò lọ́hùn lẹ́ẹ̀kan kò ti ọkàn mi wá kí n má di ìyọnu fún bàbá ni. Bí ó bá ṣe bí mo ti fẹ́ ni, n kì bá ti kúrò lọ́hùn torí yín. Ọ̀dọ̀ yín ni ìbá wà títí ilẹ̀ ìbá fi ṣú. Nítorí náà, n ó máa retí yín lákòókò tí ẹ wí lọ́la. Èmi ni tiyín gan-an, Ireke Onibudo. Ìwé tí mo kọ ni èyí ọ̀rẹ́ mi. Kí n sì sọ òótọ́ fún ọkọ. Ọmọ náà wú mi púpọ̀, mo sì fẹ́ fẹ́ ẹ. N kò sùn mọ́jú ọjọ́ kejì tí mo kọ̀wé yìí. Ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo pa ojú dé, ọmọ náà ni mo láàlá rí. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ kejì, tí mo wẹ̀ tán tí mo sì jẹun, mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú yàrá tí wọ́n fún mi nínú ilé tí mo wọ̀ sí. Mo ṣe dáadáa nítorí ìgbà tí àlejò mi bá máa dé ní ìrọ̀lẹ́. Ọjọ́ kejì tí mo ti pa ejò apanirun ní ìlú náà ni mo ti lọ sí òde tí mo ra ogúnlọ́gọ̀ aṣọ nítorí mo ní owó lọ́wọ́ ṣùgbọ́n n kò ní aṣọ. Nígbà tí ó di agogo 3 lọ́jọ́ tí mò ń retí àlejò yìí, mo kó àwọn ẹ̀wù mi kalẹ̀. Mo mú dàǹṣíkí àrán kan, mo wọ̀ ọ́ tán. Mo wo ara mi nínú jígí. Mo ṣe àkíyèsí pé ojú mi kò dán tó bẹ́ẹ̀ mọ́. Mo sì mú nǹkan fífi para, mo fi pa. Nígbà tí mo ṣe èyí, tí mo tún wo dígí, ojú mi dán jù. Mo sì bẹ̀ ọ̀kan nínú àwọn ọmọ tí ń gbé ilé náà kí ó yára bá mi lọ ra àtíkè. Ó lọ, ṣùgbọ́n kí ó tó dé, ìṣẹ́jú 5 péré ní agogo 4 kù. Mo bá yára bu àtíkè lójú mi. Mo mú aṣọ kékeré tí mo fi ń nu ojú, mo fi nù. Ṣùgbọ́n ibi tí mo ti nù ni ọmọ kan wá sọ fún mi pé wọ́n ń béèrè mi. Nígbà tí mo sì béèrè ẹni náà, wọ́n ní ọmọ ọba ni. Mo sì yára, mo lọ pàdé rẹ̀. Èyí tí ó dùn mí jù ní gbogbo nǹkan náà ni pé n kò fẹ́ kí ọmọ ọba náà mọ̀ pé mo kun àtíkè kí ó má bàa ní èrò nínú rẹ̀ pé fàárí mi ti pọ̀ jù. Nítorí bí fàárí bá pọ̀ jù, ṣe ni ó ń tẹ́ mi. Ṣùgbọ́n bí ó ti wọlé, ṣe ni mo rí i tí ó mú aṣọ nínú ojú ọwọ́ rẹ̀ tí ó fi gbọn àtíkè ọrùn mi. N kò nù ú tán nígbà tí mò ń nu ojú. Nígbà tí ó sì ń nù báyìí, mo ṣe ojú bí ẹni pé n kò bìkítà bí ó tilẹ̀ jẹ́ pé ojú ń tì mí ní ìsàlẹ̀ inú mi. Ọmọbìnrin náà wá bí ọmọ ọba ni. Àlárì ni aṣọ tí ó ró, ẹnikẹ́ni kò sì lórí, tuntun gbáà ni. Lẹ́yìn èyí, ó wé gèlè àrán kan tí ó bá àlárì náà mu. Ó wé gèlè náà sí ibi iwájú orí, ó sì yọ ọwọ́ rẹ̀ sókè ní apá òsì. Bùbá àrán kan pupa ló wọ̀, ó sì wọ sálúbàtà ìlẹ̀kẹ̀.
Àpamọ́wọ́ ìlẹ̀kẹ̀ náà ló gbé lọ́wọ́. Irin tí wọ́n sì fi yí etí àpamọ́wọ́ náà ká góòlù ni. Wọ́n sì tún fi góòlù ṣe ìlẹ̀kẹ̀ wẹ́ẹ́rẹ́ púpọ̀. Wọ́n gé àwọn ìlẹ̀kẹ̀ náà ní dọ́gbandọ́gba, wọ́n sì so mọ́ etí àpamọ́wọ́ lọ. Bí ó ti ń rìn ni àwọn ìlẹ̀kẹ̀ náà ń ṣe jìnwìn jìnwìn. Ìborùn ọmọ náà jẹ́ dàmáàsì tí ó ń dán, tí ó ń fi onírúurú àwọ̀ sí òde. Ara ọmọ náà pàápàá ń dán, ó mọ́ tónítóní, ó dàbí ara ọmọ tuntun òòjọ́. Kò sí ẹyọ ẹ̀fọn tàbí kúrúnà kan ṣoṣo lára rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ojú àpá egbò kan. Ó kun àtíkè fẹ́ẹ́rẹ́ sí ojú, ó sì fi nǹkan olóòórùn dídùn sí ara. Gbogbo èékán ọwọ́ rẹ̀ ló gé tí ó sì wẹ̀ wọ́n tí wọ́n mọ́ pátápátá. Àtẹ́lẹwọ́ rẹ̀ náà sì mọ́ tónítóní, ó rọ̀, ó sì tutù mọ́ni lára. Gbogbo nǹkan tí ọmọ náà fi sí ara ló bá a mu. Ó ní nǹkan, ó sì tún ní ara ẹ̀yẹ. Nígbà tí ó wọlé, mo gbé àga fún un, mo sì gbé àga tèmi náà súnmọ́. A bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Bí a ti ń sọ̀rọ̀ yìí, mo tún kíyèsí nǹkan mìíràn nípa ohùn ẹnu rẹ̀. Kì í kígbe sọ̀rọ̀ rárá. Á rọra máa sọ ohun tí ó bá ń sọ ni. Ọ̀rọ̀ náà sì máa gbádùn mọ́ ẹni tí ó bá ń gbọ́ ọ lára. Bí ó ti ń sọ ọ́ náà ni yóò máa rẹ́rìn-ín músẹ́. Eyín ẹnu rẹ̀ á sì funfun bíi òjò dídì. Ọ̀rọ̀ tí a sọ kò pọ̀ púpọ̀ náà, ṣùgbọ́n mo lù ú lẹ́nu gbọ́rọ̀ díẹ̀ nípa ìrònú rẹ̀ sí mi. Mo ní, ọ̀rọ̀ tí bàbá tilẹ̀ sọ lánàá sí mi, báwo ló ti rí lójú rẹ̀? Ó dáhùn, ó ní, ọ̀rọ̀ wo? Èmi náà sì tún dáhùn, mo ní, nípa èyí tí bàbá sọ pé òun ò fún mi lọ́mọ. Nígbà tí mo wí báyìí, kò rẹ́rìn-ín, ó sì fèsì, ó ní, bàbá ń sọ tirẹ̀ ni, kò lè fi agbára mú ẹnikẹ́ni fẹ́ ọkùnrin. Nígbà tí kì í bá ṣe olúwa rẹ̀ ló mú ọkùnrin náà wá sí ilé pé ó wù òun. Èmi náà sì tún ṣe bí ẹni tí ó kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, mo ní, kì í tilẹ̀ ṣe àwọn ọmọ ìwòyí ni ènìyàn lè ṣe bẹ́ẹ̀ sí. Àtúnjọ ṣeré díẹ̀ sí. Mo gba àpamọ́wọ́ rẹ̀, mo yẹ inú rẹ̀ wò, mo sì rí dígí kan tí wọ́n fi góòlù ṣe etí rẹ̀. Mo yẹ̀ ẹ́ wò títí, ó sì sọ bí dígí náà ti ṣe dé inú àpò òun fún mi. Ó ní bàbá òun ni ó rà á fún òun gẹ́gẹ́ bí ẹ̀bùn nígbà tí òun ṣe ọjọ́ ìbí òun. Lẹ́yìn náà, a ta ayò díẹ̀ nítorí ọpọ́n ayò wà nínú ilé náà. Ọmọ náà sì pa mí ní méjì, èmi pa á ní ọ̀kan. Nígbà tí ilẹ̀ ń ṣú lọ, tí ó ń tó dédé agogo 5:30, ó ní òun lọ sílé. Mo bẹ̀ ẹ́ kí ó má ṣe bínú pé n kò fún òun ní nǹkan kan, mo sì sìn ín sí ọ̀nà dáadáa. À ń wo ògiri tí wọ́n mọ yí ààfin po báyìí kí n tó padà. N kò gbúròó ọmọ náà lọ́jọ́ kejì, ṣùgbọ́n ọba ránṣẹ́ sí mi pé kí n múra oyè tí òun ò fi mí jẹ nítorí pé ó wà lọ́kàn òun. Kí a má bá ọ̀rọ̀ lọ bí ilẹ̀ bí ẹni, wọ́n dá ọjọ́ oyè náà. Mo sì ránṣẹ́ sí ọmọọba obìnrin ọ̀rẹ́ mi ní ààfin. Òun náà pàápàá tún ránṣẹ́ padà pé kí n wá sí ọ̀hún. Mo sì lọ. Ibẹ̀ ni a ti jọ pa èrò nǹkan gbogbo tí ó yẹ láti ṣe, irú aṣọ tí ó yẹ kí n wọ̀ lọ́jọ́ oyè, àti àwọn tí ó yẹ kí n wá oúnjẹ fún. Ọba pàápàá tún pè mí. Ó fi kọ́kọ́rọ́ ilé rẹ̀ tí ó wà ní ìgboro lé mi lọ́wọ́. Ó ní òun fún mi. Ọjọ́ ńlá ni ọjọ́ tí mo jẹ oyè. Ọba náwó púpọ̀ fún mi. Gẹ́gẹ́ bí àṣà ìlú náà, ẹni tí ó bá joyè tí ó ṣe pàtàkì bíi tèmi ní láti kọrin gbogbo ìlú náà ká ní òwúrọ̀ ọjọ́ yìí, kí ó dọ̀bálẹ̀ fún àwọn ẹni tí ń ta onírúurú nǹkan. Èyí tí ó ń ta iṣu, èyí tí ó ń ta ọ̀gẹ̀dẹ̀, èyí tí ó ń ta àgbàdo. Ní kùtùkùtù ni mo ti wọ aṣọ tí àwọn ìránṣẹ́ ọba tẹ̀lé mi tí mo sì ń dọ̀bálẹ̀ káàkiri ìlú. Lẹ́yìn náà, mo búra pé n kò ní ṣe ibi sí ìlú tàbí sí ọba. Àti pé bí mo ti jẹ́ igbákejì ọba yìí, n kò ní tì í kí ó hùwà tí kò tọ́. N ó máa tọ́ sí ọ̀nà dáadáa ni. N ó sì fi ìlọsíwájú ìlú sí ipò kíní nínú ohun gbogbo. Lẹ́yìn tí mo ṣe èyí, gẹ́gẹ́ bí àṣà ìlú náà, mo ní láti gun ẹṣin káàkiri gbogbo ìlú kí gbogbo àwọn tí mo ti dọ̀bálẹ̀ fún náà máa dọ̀bálẹ̀ fún mi kí wọ́n máa yẹ́ mi sí. Gbogbo eléyìí ni mo ṣe. Mo wọ agbádá ńlá, mo bọ́ sí orí ẹṣin, mo dé fìlà pàtàkì, mo dàbí ìjòyè pàtàkì. Àwọn ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ agboolé ọba ni wọ́n sì dúró bí ẹnì kejì mi. Àwọn ìyàwó ọba bẹ̀rẹ̀ sí í jó. Ọmọbìnrin ọ̀rẹ́ mi sì gba ìlú tirẹ̀ lọ́tọ̀. Ọmọ náà bá mi ṣe àríyá náà gan ni. Nígbà tí mo sì dé àárín ọjà, tí mo bọ́ sí ojú ijó, mo fi owó lẹ̀ ẹ́ níwájú. Odindi pọ́n kan ni mo fi lẹ̀ ẹ́ ní ẹ̀kan ṣoṣo. Mo ṣẹ́ owó náà sí ṣílè méjì àti ṣílè kan. Ṣùgbọ́n ní àkókò yìí, gbogbo àwọn ará ìlú ni ó ń pè é ní ìyàwó mi. Èmi àti ọmọ náà ń bá ọ̀rọ̀ wa lọ. Mo sì pinnu láti wí fún un pé mo máa fẹ́ ẹ. Àyà mi ń já láti sọ fún un.
nítorí n kò fẹ́ kí ó kọ̀ fún mi kí ọ̀rẹ́ wa má bàa bàjẹ́. Mo ránṣẹ́ sí lọ́jọ́ kan pé kí ó wá kí mi. Mo ránṣẹ́ bẹ́ẹ̀ nítorí kí n bá rí àyè sọ̀rọ̀ náà fún ni. Nígbà tí mo ránṣẹ́ tán, mo bẹ̀rẹ̀ sí ní ronú bí n ó ti ṣe sọ̀rọ̀ náà nígbà tí ó bá dé. Ọ̀rọ̀ tí n ó sọ kò yé mi. Mo sì wọ ìyàrá mi. Mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí òfo bí ó ti ṣe sọ bí ó bá dé. Mo ní, báyìí ni ó ṣe bẹ̀rẹ̀. Wọ́n wí pé ìfẹ́ pàdé. Jẹ́ kí a jọ máa gbé bí bàbá àti ìyá tí ń gbé ní ààfin. Eléyìí kò dára tó lójú mi. Mo ní, báyìí ni ìfẹ́ pàdé. Mo ní ọ̀rọ̀ kan láti sọ fún ọ. Mo fẹ́ kí o fẹ́ mi. Eléyìí kò wù mí tó pẹ̀lú. Mo ní, báyìí ni ó sọ. Ìfẹ́ pàdé. Mo fẹ́ kí o jẹ́ kí a fi orí ọ̀rọ̀ wa yìí tì sí ibì kan. Mo fẹ́ kí o ṣe ìyàwó mi. Eléyìí dára díẹ̀ lójú mi. Mo tún ronú díẹ̀ sí i. Mo ní, báyìí ni ìfẹ́ pàdé. Mo fẹ́ bá ọ sọ̀rọ̀ kan pàtàkì lónìí. Irú èyí tí n kò sọ rí. Mo fẹ́ kí o jẹ́ kí a parí ìfẹ́ wa yìí sí ibi pàtàkì kan. Kí a parí rẹ̀ sí báyìí pé kí a jẹ́ tọkọtaya níjọ́ mìíràn bí àwọn bàbá àti ìyá wa. Eléyìí tún gùn jù lójú mi. Mo ní, báyìí ni ìfẹ́ pàdé. Mo fẹ́ fẹ́ ọ. Ọ̀rẹ́ mi, èmi ni mo wí fún ọ. Ibi tí mo ti ń ronú wọ̀nyí ni ìfẹ́ pàdé dé bá mi. Nígbà tí ó wọlé, àyà mi já nítorí ó bi mí bí ó ti wọlé. Ó ní, kí ni ẹ pè mí sí? Mo dáhùn pé kí ó jókòó. Nígbà tí ó jókòó tán, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí akólòlò. Mo ní, mo fẹ́ràn yín. Ìfẹ́ pàdé. Eléyìí náà ni mo sì lè sọ mọ́ títí ó fi dìde tí ó wí pé bí n kò bá ní nǹkan kan tí n ó sọ, òun lọ. Ó ṣe bẹ́ẹ̀, ó lọ. Nígbà tí ó lọ tán, mo wá ronú wípé èyí tí ó dára jù ni pé kí n sọ gbogbo ohun tí mo fẹ́ sọ sí inú ìwé. Èyí ni yóò bò mí ní àṣírí ìtìjú. Mo bá múra. Mo kọ̀wé sí nǹkan tí mo kọ nìyí. Àlùpàyídà, ọjọ́ 11 oṣù kejìlá, 1446 lẹ́yìn ikú Olúwa wa. Ìfẹ́ pàdé mi ọ̀wọ́n. Mo rò pé ó tó àkókò náà wàyí tí a lè sọ̀rọ̀ nípa ara wa. Ẹ ti mọ bí mo ti jẹ́. Èmi náà sì mọ irú ẹni tí ẹ jẹ́. Mo sọ̀rọ̀ kan nínú ìwé mi ní ìjọ́sí. Mo ní, bí ẹ̀mí ti ṣe jẹ́ sí àkùkọ ni ẹ jẹ́ sí mi. Àti pé n kò lè ṣe nǹkan pàtàkì kan láìsí yín. Nítorí èyí, mo fẹ́ kí ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí bàbá yín sọ ní ìjọ́sí pé òun ò fún mi lọ́mọ bọ́ sí i ní àárín èmi àti ẹ̀yin. Èyí ni pé kí ọjọ́ ayọ̀ náà dé láìpẹ́ tí èmi àti ẹ̀yin yóò máa gbé pọ̀ bí tọkọtaya. Ayọ̀ ńlá ni èyí yóò jẹ́ fún mi tí ẹ bá lè yẹ ọ̀rọ̀ mi yìí wò dáadáa kí ẹ sì fún mi ní èsì tí yóò mú inú mi dùn lónìí. Ṣé àlàáfíà ni ẹ wà? Èmi ni tiyín pẹ̀lú ìfẹ́, Ireke Onibudo. Mo fi ìwé yìí ránṣẹ́ ní òwúrọ̀ ọjọ́ kejì. Kò sì fèsì ìwé náà títí ilẹ̀ fi ń ṣú lọ. Nítorí náà mo lọ sí ààfin. Mo dé ọ̀hún, ìyá rẹ̀ tún wí fún mi pé ó lọ sí òde. Mo bá dúró dè. Bí ó ti dé, ó rẹ́rìn sí mi. Kò sì tí ì jókòó nígbà tí mo béèrè lọ́wọ́ rẹ̀. Mo ní, ṣé ẹ rí ìwé mi? Ó sì rẹ́rìn. Ó ní, ó mà kúkú ká ọ lára o. Mo dáhùn. Mo ní, kò ní ká mi lára báwo. Lẹ́yìn náà kò sọ̀rọ̀ mọ́. Ó ní òun ò fún mi ní èsì lọ́jọ́ kejì. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ kejì lóòótọ́, ó kọ̀wé sí mi. Ìwé tí ó kọ ni èyí: Àlùpàyídà, ọjọ́ 11 oṣù kejìlá, 1446 lẹ́yìn ikú Olúwa wa. Ireke Onibudo mi ọ̀wọ́n. Mo ti ronú púpọ̀ nípa ìwé tí ẹ kọ. Mo sì rò pé kò burú bí ẹ ti wí. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ wá rí ìyá mi lálẹ́ òní. Ó ń fẹ́ rí yín o. Èmi ni ìfẹ́ pàdé. Ìwé kékeré tí ó fi dá mi lóhùn ni èyí, ṣùgbọ́n ó mú ìyìn rere wá bá mi. Nígbà tí ó di alẹ́, mo lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀ bí ó ti sọ. Nígbà tí mo dé ọ̀hún, mo dọ̀bálẹ̀ dáadáa. Òun náà sì kí mi dáadáa. Lẹ́yìn tí ìyá rẹ̀ kí mi tán, ó ní kí wọ́n gbé àga kan sínú yàrá òun fún mi. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, èmi àti obìnrin náà wọlé. Nígbà tí a wọlé tán, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó ní, Ireke Onibudo, ọmọdé yìí sọ fún mi nípa ọ̀rọ̀ tí ó bá a sọ. Mo sì wádìí lẹ́nu rẹ̀. Ó ní ó dùn mọ́ òun nínú. Ó dùn mọ́ èmi náà o. Mo sì mọ̀ pé yóò dùn mọ́ bàbá rẹ̀ nínú.
ṣé ìwọ náà mọ nǹkan tí ó sọ fún ọ lọ́jọ́ tí ó fi pa ejò apanirun? Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ sọ fún ọ o, kí ó tó di pé ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀, n kò fẹ́ kí o ní obìnrin mìíràn pẹ̀lú ọmọ mi o, nítorí bí èmi pàápàá ti wà nínú ilé yìí, mo mọ nǹkan tí ojú mi ń rí lọ́wọ́ àwọn orogún. Bí kò bá sí àwọn ọmọ mi tí mo dúró tì ní, bá ti kọ bàbá wọn sílẹ̀. Nítorí náà, fi eléyìí sí ọkàn, òun ni àkọ́bí mi. Bí orogún bá ń fi ojú rẹ́rìn, oró ejò ń bẹ ní ọkàn àyà wọn. Bí ìwọ pàápàá bá sì ń fẹ́ gbádùn ayé rẹ, ṣọ́ra lọ́dọ̀ àwọn obìnrin. Kìlọ̀ fún ojú rẹ. Bí o bá ti ṣe èyí ni, ayé rẹ yóò dára. Ìwọ àti ọmọdé yìí yóò sì fẹ́ràn ara yín. Òun pàápàá jẹ́ ọmọ rere ni. Bí ó ti wà ní ibí yìí, gbogbo àwọn ọkùnrin ló ń fẹ́ ẹ. Kò gbà fún wọn ni. Ìwọ pàápàá jẹ́ ènìyàn rere, ẹni tí a kò lè gbàgbé láé ni ọ́. Nǹkan tí o ṣe nípa ọmọ yìí jẹ́ nǹkan tí èmi àti bàbá rẹ̀ kò lè gbàgbé títí ayé. Nítorí náà, fi ọ̀rọ̀ wọ̀nyí sí ọwọ́ òsì, kí o má sì ṣe fi ọwọ́ ọ̀hún jẹun. Ọ̀rọ̀ tí ìyá náà sọ nìyí. Èmi náà sì fún un ní èsì. Mo ní, ẹ ṣé púpọ̀ fún gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ. Kí Olódùmarè jẹ́ kí ẹ pẹ́ láyé fún wa. Èmi pàápàá kò fẹ́ ọ̀ràn wípé à ń kó obìnrin jọ. Mo tilẹ̀ ti ní èyí lọ́kàn nígbà tí mo wà ní kékeré. Nítorí náà, ẹ má ṣe bẹ̀rù èyí ni rárá. Ọkàn mi kò sí nínú irú nǹkan bẹ́ẹ̀. Obìnrin kan ìgbádùn kan ni. Obìnrin méjì ìjọ̀gbọ̀n méjì. Obìnrin mẹ́ta ìjọ̀gbọ̀n mẹ́ta. Obìnrin bẹ́ẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n bẹ́ẹ̀rẹ̀ ni. Bí mo bá ti yanjú eléyìí tí mo gbé ní ìyàwó, ó tán. Ṣùgbọ́n kíní kan ni mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín ìyá. Báwo ni mo ti ṣe máa sọ̀rọ̀ náà fún ọba? N kò mọ ẹnikẹ́ni ní ìlú yìí tí mo lè rán sí wọn. Nígbà tí mo wí báyìí tán, ìyá náà rẹ́rìn-ín. Ó ní, kí ni a ti ń ṣe ènìyàn? Ènìyàn tí ó pọ̀ lọ yàntúrú yìí. Bí ìfẹ́pàdé bá ṣe tán, yóò mú ọ lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ọba kan. Olúwa rẹ̀ jẹ́ ọlọ́rọ̀ mi. Mo fẹ́ràn rẹ̀ dáadáa. Òun ni kí o rán kí o wá bá ọ tọrọ ọmọ náà ní ààfin. Ibẹ̀ ni a parí èyí nì sí. Nígbà tí ó sì pẹ́ díẹ̀ tí mo ṣetán tí mò ń fẹ́ lọ, ó pe ìfẹ́pàdé kí ó wá mú mi lọ sí ibi tí ó wí. Òun náà sì tẹ̀lé mi. Nígbà tí ó pẹ́, ó mú mi yà sí ọ̀nà ilé kan báyìí. A wọ inú ilé náà lọ. Àkòdì ni wọ́n kọ́. Wọ́n sì so ẹṣin kan mọ́ ìloro. Nígbà tí a wọ inú àkòdì náà tán, ó kí àwọn obìnrin ilé gbogbo. Wọ́n sì ti mọ̀ ọ́ dáadáa. Wọ́n ń bá a ṣe àwàdà. Nígbà tí ó kí àwọn obìnrin tán, ó wọ inú yàrá kan báyìí. Ó ní kí n dúró sí ìta dè òun. Ó pẹ́ díẹ̀ nínú yàrá náà. Ó pè mí kí n wọlé. Nígbà tí mo dé ọ̀hún, mo rí bàbá kan tí ó dàgbà díẹ̀. Kò kúkú darúgbó. Mo dọ̀bálẹ̀ mo sì ń kí i. Wéré, ó ní kí n má dọ̀bálẹ̀ fún òun. Èmi tí mo jẹ́ igbákejì ọba. A sì jọ ṣe àwàdà díẹ̀. Lẹ́yìn náà, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní, mo ti gbọ́ nǹkan tí o fẹ́ sọ. Ó yé mi dáadáa. Ó yé mi dáadáa. Ọmọ mi yìí, ìfẹ́pàdé ti sọ gbogbo rẹ̀ fún mi. Wọn ò lọ rí aláyé lọ́la. Ta ni inú rẹ̀ kò ní dùn sí eléyìí nílẹ̀ yìí? Nǹkan kékeré kọ́ ló ṣe fún wa tí ó gbà wá lọ́wọ́ ejò apanirun. Bí mo sì bá ejò náà láyé ní èyí ni. Ó sì ti ń pa ènìyàn jẹ ní ilẹ̀ yìí ọjọ́ ti pẹ́. Lẹ́yìn tí ó sọ báyìí tán, ó bẹ̀rẹ̀ sí ní kí wa lemọ́lemọ́. Ẹ kú ìjókòó, ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó ṣe, ó ké sí ìyàwó rẹ̀ kan. Ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan sí létí. Onítọ̀hún náà sì wọlé. Ó mú obì àjòpá 6 fún wa. Àwa náà gbà á tán. A dìde. Ó ní kí a bá òun kí ìyá Ìfẹ́pàdé. Nígbà tí a fi máa jáde nínú ilé náà, ilẹ̀ ti ń ṣú púpọ̀. Ìfẹ́pàdé sì wí fún mi pé kí n máa lọ sílé, ṣùgbọ́n n kò lọ. Mo sìn ín padà dé ààfin. Mo jíṣẹ́ fún ìyá rẹ̀ kí n tó máa lọ sí ilé. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì lóòótọ́, ọkùnrin náà lọ sí ilé ọba. Nígbà tí ó sì tó agogo 10, ó ránṣẹ́ sí mi pé kí n wá, mo sì lọ. Nígbà tí mo dé ọ̀hún, ó jíṣẹ́ fún mi pé ọba ní òun fi tayọ̀tayọ̀ fi ọmọ náà fún mi. Lẹ́yìn èyí, èmi náà lọ rí ọba fún ara mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Láti ìgbà yìí lọ ni èmi àti ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ní lo irú ìfẹ́ tí ó ṣòro láti bá pàdé nínú tọkọtaya ní òde òní. Kò sí ọjọ́ kan tí a kò ní rí ara wa. Bí n kò lọ sí ọ̀dọ̀ rẹ̀, yóò wá sí tèmi. Ṣíbí kan ṣoṣo ni àwa méjèèjì fi jẹun. Bí ó bá bu ẹ̀kún ṣíbí ìrẹsì tàbí ẹ̀wà, á gbé e fún mi. Wọ́n ó bu díẹ̀ jẹ. Èyí tí ó bá ṣẹ́kù, òun náà á jẹ.
bí mo bá bu òkèlè iyán tàbí ọkà, n ó gé díẹ̀ jẹ lára òkèlè kan, n ó fi ìyókù fún un. Bí òun náà bá sì bu òkèlè, yóò gé díẹ̀ jẹ, yóò fi ìyókù fún mi. Bí àmódí bá ń ṣe é, bí ikún bá wà ní imú rẹ̀, èmi ni mo máa ń bá a yọ́. Bí ó bá wà ní tèmi, òun náà ni ó yọ́ fún mi. Bí ó bá ń lọ sí òde, èmi ni mò ń wẹ̀ ẹ́ lẹ́sẹ̀, òun náà ló sì ń wẹ ẹsẹ̀ tèmi fún mi. À ń fi ọwọ́ kọ́ ara wa lọ́rùn rìn ni. Nǹkan kan náà ni à ń jẹ, aṣọ kan náà ni à ń wọ̀, orin kan náà ni à ń rún. Bí wọ́n bá sì fi ẹsẹ̀ gún òkúta, òun náà àti kára rẹ̀ fi ẹsẹ̀ tirẹ̀ gún. Bí ó bá sì fi ẹsẹ̀ tirẹ̀ gún òkúta, èmi náà fi tèmi gún fúnra mi. Ìgbà 72 ni à ń fi ẹnu kò ara wa lẹ́nu lójúmọ́. Ó jẹ́ 6 ní wákàtí kan. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn tí ó panilẹ́rìn ni mo rántí níbi tí a ti ń lo ìfẹ́ wa. Lọ́jọ́ kan, a jọ lọ sí ọ̀nà oko, a sì dé ojú omi kékeré kan. Omi náà kò jì ṣùgbọ́n ó ní àbàtà. Wọ́n sì gé igi tẹ́rẹ́ kan lé orí rẹ̀. Nígbà tí a dé ibẹ̀, mo gbé ìfẹ́ pàdé, mo fẹ́ gbé kọjá lórí igi. Bí mo ti fi ẹsẹ̀ tẹ igi náà ni ẹsẹ̀ mi yọ̀. Àwa méjèèjì sì ṣubú sí inú àbàtà. Bẹ́ẹ̀ náà ni a gbé ara wa dé ààfin. Nígbà kan kẹ̀, a gun òkè kan dé orí, a sì fẹ́ máa sùn kalẹ̀ lódì kejì. Òun wà níwájú. Bí ó ti gbé ẹsẹ̀ sí iwájú ni ilẹ̀ yọ̀ ọ́. Mo bá dì í mú kí ó má bàa ṣubú. Ṣùgbọ́n ṣe ni ilẹ̀ tún yọ èmi náà. Àwa méjèèjì ṣubú, a sì ń yí lọ sí ìsàlẹ̀ gbirigbiri. À ń yí lé ara wa lórí ni. A lo ìfẹ́ púpọ̀ sí ara wa. Bí mo bá gun igi, a máa gùn wá bá mi. Nígbà kan tí ó lọ sí ìdálẹ̀, tí ó bá bàbá rẹ̀ lọ, omi ńlá kan báyìí ni ó pín ìlú àlùpàídà níyà sí ìlú tí wọ́n lọ. Ṣùgbọ́n ojoojúmọ́ ni mò ń wẹ omi náà kọjá ní kùtùkùtù tí mò ń lọ kí, tí mo sì tún ń padà sí àlùpàídà kí ilẹ̀ tó ṣú. Òun náà á sìn mí dé etí omi, á sì máa kí mi bí mo ti ń wẹ̀ lọ. Bí mo bá wẹ omi náà tán, á tún máa ké sí mi láti òkè odò lọ́hùn, a ó sì tún máa sọ̀rọ̀ títí mo fi máa rìn tí n kò ní gbọ́ ohùn rẹ̀ mọ́. Báyìí ni à ń lo ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ pẹ̀lú ara wa. Nígbà tí ó sì ṣe àdá ọjọ́ ìgbéyàwó wa, a bẹ̀rẹ̀ sí ní múra fún ọjọ́ ńlá yìí. Bàbá rẹ̀ ra 400 màálù, 1000 ìgbọ̀n aṣọ, 1000 garawa epo pupa, odidi ilé 6 kún fún iṣu, 6 kún fún àgbàdo, 6 kún fún èrè, 6 kún fún àwùjẹ, 6 kún fún ẹ̀gúsí, 100 àpò iyọ̀, 100 àpò ata, 40 àpò àlùbọ́sà. Gbogbo àwọn wọ̀nyí wà nílẹ̀. Gbogbo ọba ìgbèríko ni ọba sì ti pè sí ìgbéyàwó yìí. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, èrò ní ti ènìyàn, tí Olódùmarè ní í ṣe. Gbogbo bí ìmúra ti pọ̀ tó fún ìgbéyàwó yìí, ìgbéyàwó náà kò bọ́ sí i. Àwọn aráyé bọ́ sí àárín wa. Báyìí ni, nígbà tí mo bá ti lọ sí ààfin tẹ́lẹ̀, tí ilẹ̀ bá ṣú púpọ̀, ìyá ọmọ náà ní kí n kúkú sùn sí ààfin. Ilé tí wọ́n sì máa ń fún mi kí n sùn jẹ́ etí ibi tí àwọn ayaba ti máa ń sùn. Bẹ́ẹ̀ púpọ̀ nínú wọn ni ó ń rìn níhòhò nígbà tí wọ́n bá ń wá oúnjẹ ọba. Ọba kò mọ̀ pé mo máa ń sùn ní ilé náà rárá. Nígbà tí ó ṣe, àwọn olófòfò lọ sọ fún un pé ọ̀dọ̀ àwọn ìyàwó rẹ̀ ni mò ń sùn. Lálẹ́ ọjọ́ kan, mo wà nínú ilé náà pẹ̀lú ìfẹ́ pàdé. Mo dédé gbọ́ ohùn ọba. A rọra dákẹ́, a kò sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n síbẹ̀, ọba túbọ̀ ń súnmọ́ ibi tí mo wà. Àpò èkùrọ́ kan tí wọ́n tò síbẹ̀ ni mo bọ́ sí. Mo wí fún ìfẹ́ pàdé kí ó bọ́ sí ìta.